Oh yes. Good afternoon, everybody. Mo kí onílé, mo kí àlejò. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ẹ bá mi share show yìí. Ẹ bá mi share kó dé ọ̀dọ̀ Shina Olúwaṣínà Àkànbí Peters, Shina Peters. Ẹ bá mi share kó dé ọ̀dọ̀ ẹ̀. Kó dé ọ̀dọ̀ ẹ̀. Olúwaṣínà Àkànbí Shina Peters. Ẹ bá mi share kó dé ọ̀dọ̀ ẹ̀. Ó gbọ́dọ̀ dé ọ̀dọ̀ ẹ̀ ni. Yeah, mo fẹ́ lọ wẹ̀ tẹ́lẹ̀ nítorí mo ń lọ sí party. Nǹkan táwọn àbúrò mi ṣe wá bí nìyẹn. So, but I just have to do this thing. Mi ìfẹ́ kó, yeah, like, mi ìfẹ́ kó lọ bí ó ṣe ń ṣẹṣẹ́ rí àná ni mo gbọ́. My people knows me, so wọ́n bá rí nǹkan lójú mi lọ́tẹ̀ yìí. Ẹ mọ̀, ó níye mínítì tí mask mi gbọ́dọ̀ lò lójú mi, so, and I don't want to waste time. Sorry everybody, please help me share it. Help me share it. Ó máa fi dọ́dọ̀ Shina Peters fúnra rẹ̀. I want him to come on board and listen to what I'm going to say. And I want him to come and contest it with me. Then I will start to open. I will go deep into it. I'm just going to make it brief now. But if he can come up and just come and contest it with me, then I will go deep and deep and deep. I will go deep. Please help me share it. I want it to get to Shina Àkànbí Peters. Olúwaṣínà Àkànbí Peters, aka Shina Peters. I want this show to go to him. And I want you to please help me share. Help me share. Because I'm not going to stay that long. I'm not going to, you can make it a war show, you can make it anything, but I just wanted to get down to him. I was at work yesterday when I listened to the show he did on Oluwadamilare, and I was so moved. I wanted to come out yesterday, but just because I was at work, I couldn't come out. Pardon me my face like this because I'm going out to a party, so I just quickly want to do this because of time and because I'm still going to work tonight. Good afternoon, everybody. Good afternoon. Thank you. I want you to share this show, to share it, and I want anybody that knows, who knows, and somebody that close and knows and very close to Shina Peters to bring him on board here. Olúwaṣínà Àkànbí Peters, right? I want you to come on board. My face is not that, it's not hidden, and my voice, you can hear it. I'm going to give the word, the genesis of you and Oluwafunmilayo Anike, aka Funmi Martins. I'm going to give the word, the genesis of you and him, and till the day she died. If you now come out to debunk it or to contest it with me, I will now go deep into Oparo Hotel at Iju. I will go deep. You know, you come out, you are not covered. If you think your Ogumala is dead, or Gbenga Adeboye is dead, and those are the people that can boldly come out to confront you. Have you forgotten that some people like me, as you used to call me Anike, because Funmi Martins Anike, you will say you have two Anike. As you used to call me, right? Come out and contest this or debunk it. Then I will go deep into Oparo Hotel. Oh yeah me, right? Fine, you met Funmi Martins on a good day. You struggle your life before you can date her. It is what you know. Have you forgotten that the Jadenuga is still alive? Have you forgotten that Antalaniyo is still alive? Have you forgotten that Korede Films is still alive? Have you forgotten that Antilola Idige is still alive? Have you forgotten that Mama Rainbow is still alive? Have you forgotten that I am still alive? Have you forgotten that? Nítorí tó bá bọ́ sí orí kíní tó ń pa irọ́ Shina Peters. Ó dẹ̀ mọ̀ nǹkan tó ju ẹrí lẹ́yìn tí Funmi Martins kú. Ó mọ ìyà tó jẹ because ó ṣe ìkà. Ó dá a lot of us, ó dá wa ní oró nígbà yẹn.
For you, what make me to come out at this hour is that you boldly came on social media and say, ọmọ tó sọ wípé Obi, ọmọ tó sọ wípé Obi, Shina Peters, Ọlọ́run á fi ìyà jẹ. Tó bá rò pé ọjọ́ àárọ̀ ẹ ó sì ń dá báyìí, ọjọ́ alẹ́ ẹ kò ní dá. Àwọn ọmọ ẹ ò ní jẹ nínú ìyà ẹ o, but wàá jẹ kékeré nìyí tó jẹ lẹ́yìn ikú Fúnmi Martins. Nítorí ìkànnì ẹ, ìwọ lè bọ́ta kó sọ pé ọmọ tán ló bí. That is to say, wípé òun sọ pé aṣẹ́wó ni Fúnmi Martins, pé wọ́n kọ́ ló ní oyún Dámiláre. Is that that is what you are trying to say? Pé wọ́n kọ́ ló ní oyún Dámiláre. Shina Peters jẹ́ kí n máa bẹ́ ẹ ṣí ní díẹ̀díẹ̀. Fúnmi Martins was living at Challenge. Níbi tí building tí office Antalaniyan wà dead ní Agege Mutor Road Challenge bus stop. And you struggle your life to get her. She eventually say yes to you. You started dating her. By the time you rented that 3-bedroom apartment in Niju for her, you know she did not know. Come out and debunk it. Komo to Filosanwo. I was working with Highways Video Mat. I know Kushoro Rotimi. And we were the one that released Pelumi, the film Fúnmi Martins did then. That feature Alhaji Agba, Barrister, Shola Sobowale, Antalaniyan, and a host of others. We were releasing that week that we released that movie. That was the week to fẹ́ move Fúnmi Martins lọ sí Ìjú níbi tó rent ilé sí fún nítòsí Ọ̀pá Road tó fẹ́ move ẹ lọ. Fúnmi Martins did not know. Ó ní kí àwọn ọmọ eléré ẹ kí wọ́n gbé truck ńlá kán lọ kó ẹrù ẹ̀ ní Challenge yẹn kán dẹ̀ move ẹ̀ máa bọ̀ níjù. Those guys àwọn ọmọ ẹ̀ yẹn wọ́n dé Challenge, they did not meet Fúnmi Martins, wọ́n ló ti lọ sí Ìdúmọ̀tà. And Fúnmi Martins was right in Ìdúmọ̀tà in my own office with Àìná Kúṣọ̀rọ̀ ní ọ́fíìsì Àìná Kúṣọ̀rọ̀. She was there and sought out says Pelumi nígbà yẹn. I think it was Pelumi part 2 that comes out then. Àwa náà la release Pelumi 1 and 2. So wọ́n dẹ̀ pé ó ti gbàgbé ni pé orí fóònù ọ́fíìsì tiwa náà pè sí tó fi ń bá Fúnmi Martins sọ̀rọ̀ pé Àníkẹ́ àwọn boys wà ní Àníkẹ́ ló máa ń pè. Àníkẹ́ àwọn boys wà ní ẹ̀. Oya máa lọ lẹ́nsìn. You don't even tell her what was on the ground. You did not tell her what was on the ground. Ó dẹ̀ ń dẹ̀ kó sọ fún wọn ò sọ. After that, nìkan náà àwọn ọmọ iṣẹ́ tí wọ́n pe ọ́fíìsì wa because they know she was with us at Ìdúmọ̀tà for a delay. Tó wá sọ fún pé mọ́mí wọ́n ní ká wá gbé yín ni o. Wọ́n ti gbalé o, wọ́n ní ká máa gbé yín bọ̀ ní Ìjú. Fúnmi Martins was sweating in my office. She was sweating. And ó dẹ̀ kọjú sí Rotimi Àìná Kúṣọ̀rọ̀ pé ẹ wo nǹkan tí bàbá yìí ṣe. Rotimi ó ti lọ gbalé ṣá mi ò máa mọ nǹkan kan. Ó ní kó máa gbé mi bọ̀ bẹ́ẹ̀ ṣe kó ẹrù Fúnmi Martins tẹ kó lọ sí Ìjú nìyẹn. Shina Peters, the man tí ó gbalé lọ́wọ́ ẹ̀ ní Ìjú, bàbá yẹn lè ti kú sí but àwọn family ẹ̀ wà láyé. You introduced Fúnmi Martins to that man as Mrs. Peters. Tí n bá purọ́ mọ́ ẹlẹ́dẹ̀ ajẹ̀míyà. Àmọ́ tí mi bá purọ́ mọ́ ẹ, ó máa sunkún gbẹ̀yìn ayé ẹ ni. Ó máa sunkún gbẹ̀yìn ayé ẹ ni. You introduced her to that baba. Baba yẹn slim báyìí ọmọ Abẹ́òkúta ni wọ́n. Wọ́n máa ń lọ sí CAC church. Mo sì rántí family yẹn vividly. Ṣé o mọ̀ power kan wà intelligent adẹ̀ ní wisdom. Ẹ jí mi fún story ìgbà tí wọ́n ò tí ì bí mi gan but tí wọ́n sọ fún mi. Màá sọ bó ṣe jẹ́. And ó dẹ̀ introduce ẹ̀ sí bàbá yẹn as Mrs. Peters. And you introduce Mide as Mide Peters. Right? Wọ́n dẹ̀ kó wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí gbé ìwọ ló ń sanwó ilé yẹn. Gbogbo wa máa ń lọ bẹ̀. We will sleep. Mo ń lo 1 month nílé Fúnmi Martins ngbà yẹn. Màmá mi mọ̀, Àníkẹ́ di méjì lọ́wọ́ mi ni màmá mi máa ń pè. Most time mi ò ní sílé, mo lè lọ sí location mi. Tí Fúnmi Martins bá lọ sí location ní Kòròdú, ó máa ya ọ̀dọ̀ màmá mi. Á ya ọ̀dọ̀ màmá mi.
dẹ̀ tún wá every Friday a máa wá sí Stadium Hotel níbi tó ti ń ṣe show a máa wá síbẹ̀ lọ́dọ̀ bàbá Ọláìyá a máa wá síbẹ̀ a máa play a máa jókòó gbogbo bọ́n bá ṣe ń náwó fún ẹ tó bá wà ìwọ ló máa ra nǹkan tá máa jẹ nǹkan tá máa mú tá máa wà ń bẹ̀ pẹ̀lú Fúnmi Martins tá dẹ̀ máa enjoy. Shina Peters fi ìgbésí ayé ẹ̀ búra pé gbogbo nǹkan tó ń dùn mọ́ ẹ nínú báyìí k'Ọlọ́run fi pa ẹ́ lẹ́kún tí o bá pa irọ́ nǹkan tí mò ń sọ yìí every Saturday lunch ẹ̀ yìí sí yan ilé Fúnmi Martins ló ti ń jẹ òun ló máa gún yan yẹn tó bá ti kó ní Stadium Hotel láàárọ̀ ilé Fúnmi Martins tó gbà fún ló ń bọ̀ ó máa wà nínú ilé àwa gbogbo wa ti sùn wà wà nínú ilé wa máa sùn by the time tó bá máa jí tá bá ti rí pé Fúnmi Martins ẹ lọ gbé ṣúkaná ẹ lọ gbé ṣúkaná àti mọ̀ pé ó ti jí nìyẹn ó máa gún iyán wàá dẹ̀ jẹ iyán pẹ̀lú ẹ̀fọ́ tí n bá parọ́ mọ́ ẹ kí Mama Rainbow náà bọ́ ta because nǹkan tó máa ń dùn mí lórí ọ̀rọ̀ àwọn èèyàn wa ni wípé a máa ń sá sẹ́yìn ìka kan we don't say the truth a máa torí pé àfẹ́ ṣẹ̀yàn a wá ṣe Ọlọ́run because ìgbà tó ti sọ̀rọ̀ yìí látànà ibi iṣẹ́ lèmi wà lánàá tí mo ti ń gbọ́ ara mi ń bù mọ́ aṣọ bí n pé bọ́ mi ò lè sọ̀rọ̀ níbi iṣẹ́ tí mo wà bí pé kílẹ̀ ti mọ́ mo ṣe iṣẹ́ àárọ̀ mo ṣe talẹ́ kílẹ̀ ti mọ́ kí n ti délé I couldn't talk ara mi ń bù mọ́ aṣọ mo rò pé báyìí náà ó jẹ́ kí irú àwọn Mama Rainbow yẹn ti jáde tán sọ̀rọ̀ irú àwọn tán mọ̀ àǹtálá nìyàn everybody bọ́ta ó sọ wípé ọmọ tán ní òbí Ọlọ́run á gba ẹ lẹ́nu àdàbí tí ò bá ń ṣèwọ ló ní Dámiláre lọ ṣe DNA tó bá jẹ́rú Amẹ́ríkà ló wà tó sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn à ṣe DNA ọmọ yẹn á dẹ̀ sue ẹ̀ sí court ọ̀kí gbogbo family Fúnmi Martins kọ́ sue ẹ̀ sí court ìwọ lẹ́nu láti sọ bẹ́ẹ̀ oyún Dáre wọ màlónì kò dẹ̀ sẹ́ni tó lè contest ẹ̀ o introduce ẹ̀ sí baba landlord as Mrs Peters gbogbo bí tó bá ń gbé lọ Mrs Peters ló ń pè ìyàwó ẹ̀ tó nílé Sami ó mọ̀ nípa Fúnmi Martins hotel tí Fúnmi Martins hospital tí Fúnmi Martins bímọ sí ibẹ̀ náà ló kú sí hospital yẹn ìwọ máa ló mú lọ síbẹ̀ family clinic tẹ́ máa ń lò ní ìwọ máa ló lọ register síbẹ̀ as Mrs Peters ìwọ máa ló lọ register hospital yẹn náà máa ní Sami náà máa ń lọ ìwọ máa ló lọ register síbẹ̀ Ọlọ́run á bí ẹ Shina Peters ó bọ́ sórí social media òun pé Fúnmi Martins ní aṣẹ́wó pé ó gbóyún ọmọ àlè fún ẹ because nígbà tó sọ pé wọ́n ní ọmọ tó bí nítorí pé àwọn family Fúnmi Martins wọ́n tutù gan nínú family ẹ̀ kò sẹ́ni tí mi ò mọ̀ àti bàbá Dèjì tí Dámiláre wà lọ́dọ̀ ẹ̀ tó tẹ̀lé Fúnmi Martins àtàbúrò bàbá Dèjì àti ẹ̀gbọ́n Fúnmi Martins àti màmá wọn wọ́n tutù gan nínú family wọn wọ́n tutù wọ́n gentle they are so respectful they are so humble nínú family wọn ó ṣe mí láàánú fún Omide Martins mi ò ní ó kí mi ò tọrọ kíkí lọ́wọ́ ẹ̀ because àwọn nǹkan kan wà tẹ́ ẹ̀ lè ṣe pamọ́ kẹrántí àwọn kan tí wọ́n wà bold tí wọ́n máa confront yín tí wọ́n bá sọ pé kò ń ṣèwọ ló ń tọ́jú Dámiláre látọdún yìí Omide Martins máa jiyàn nítorí ó jẹ́ káyé bí ẹ́ nǹkan tó pa màmá ẹ̀ káyé béèrè lọ́wọ́ ẹ̀ tí Shina Peters bá bọ́ síta tó bá contest nǹkan tí mò ń sọ yìí máa wá túṣu désàlẹ̀ kòkò máa túṣu dé ọ̀pá róòtẹ̀ níjù máa tú iṣu débẹ̀ máa sọ tó bá torí náà gbẹ̀mí mi torí náà ráyà kìlà sí mi ìwọ àtọlọ́run ẹ wá jọ máa sọ nítorí kà ní ẹ tó bá wá sọ wípé o ò ní pàtì nínú ayé Olúwadámiláre títí di wákàtí tọmọ yẹn fi jáde sọ̀rọ̀ yìí máa jiyàn Shina Peters Akànbí every Saturday tó bá ti wọlé láàárọ̀ kùtùkùtù láti Stadium Hotel báyìí ó di alẹ́ kó tó kó lọ́dọ̀ Fúnmi Martins iyán ló ń jẹ ní gbogbo ọ̀sán Saturday iyán àtọbẹ̀ ẹ̀fọ́ òun ló ń jẹ ẹni ẹlẹ́ni dẹ̀ máa gún iyán yẹn ni ó máa fi odógun tó máa jẹ ó máa fi odógun yes ó adopt Omide Martins ó fi sí oṣù Shina Peters àwọn ọmọ oṣù tọ́jọ́ rẹ̀ Omide Martins wọ́n sì wà láyé o wọ́n sì wà láyé tó dẹ̀ sì ń bá ruwa ìsọ̀rọ̀ má kọjá àyè ẹ nítorí olórí burúkú ni ẹ
and I am highly disappointed in you, Mide Martins. Tó bá rí mi má kí mi, kí n ríra yín bá sòótọ́ ọ̀rọ̀. Ẹ kàn ṣe ọ̀rẹ́ tó jẹ́ pé tẹ́ bá ẹ máa envy ara yín, ẹ máa ń ṣe competition. Ẹ ń bára yín sòótọ́ ọ̀rọ̀. Wípé ìwọ lè má tọ́jú Olúwadámiláre. Ìwọ ó dẹ̀ mọ ikú tó pa mọ́mì ẹ o. Ó mọ ikú tó pa mọ́mì ẹ. Ó ti ẹ̀ rórí kó sọ wípé ó fẹ́ ṣe sàárà fún yẹ, ó fẹ́ ṣe remembrance màmá ẹ̀. Tó mọ̀ wípé gbogbo Nollywood, gbogbo ayé náà máa dìde, náà máa surround ẹ. Because ìyá èwe ni ìyá ẹ̀. Gbogbo àwọn ọmọ oní tíátà kéékèèké nígbà yẹn ló máa kó. September 1963 ní February 1964 lèmi. But ni mo máa ń lò fún tí mo sì máa ń kúnlẹ̀ fún. Tóun náà mọ̀. She was so shocked níjọ́ tó mọ̀ wípé age mate lèmi àtòun. Ìyá ẹ̀ dá. Ìyá ẹ̀ dá to any length ni ìyá ẹ̀ dá sí. Ìyá ẹ̀ dá dé anywhere. Gbogbo ọmọ ló ń kó tira. Gbogbo èèyàn ló ń tọ́jú. Àtọmọdé àtàgbà. Kí ló múrú Gbénga Adébóyè yẹn fẹ́ ṣe rẹ̀ léṣe ńgbà tí yẹ kú? Kí ló múrú Yomi Ògúnmọ́lá tó sìkì ńgbà tí yẹ kú? Kí ló múrú àwa yìí tá fẹ́ commit ńgbà tí yẹ kú? Nítorí pé èèyàn dáadáa ni ìyá ẹ̀. Èèyàn dáadáa òun ni ìyá ẹ̀. Stardom tó dẹ̀ ń lò yìí, it is your mom's stardom. Ọlá ìyá ẹ̀ ló fi ń mí nínú industry yẹn, but kò wá dáa. Èmi rò pé wà ti bọ́ síta gbogbo social media àti ìjà ni nígbà tí Ṣínà gbẹnu gbọ̀ngbọ̀n bọ́ta pé wọ́n sọ pé ọmọ tóun bí. Wọ́n sọ pé ọmọ tóun bí tó mọ̀ wípé ọmọ ẹ̀ ni. Tó mọ̀ wípé ọmọ ẹ̀ ni. Ó ṣàrá àwọn èèyàn wá jọ́ kó mọ̀. Because I was there. Fully there. Ó ṣàrá àwọn èèyàn wá jọ́ kó mọ̀ Dámiláre. Lára àwọn fámílì ẹ̀ máa wá ń gbà yẹn. Mo máa ṣìnà tí ó ń kó ẹ̀kọ́ pẹ̀lú àwọn kan tán wá gbà kó mọ̀ Dámiláre. Tí wọ́n wá ń parọ́ gbogbo àwọn ọmọ báǹdẹ, wọ́n máa wá ń jọ́ kó mọ̀ Dámiláre. Tí wọ́n wá ń lanu tó bọ́ síta pé wọ́n sọ pé ọmọ tó bí. Nàìjíríà máa ti di nǹkan míì. Because if not, ọmọ yẹn lè sue ẹ sí court. Ó lè sue ẹ kí ìgbésí ayé ẹ dẹ̀ bàjẹ́. Nítorí 100% ó mọ̀ pé wọ́n ló na ọmọ yẹn. Olúwafúnmiláyọ̀ Àníkẹ́ Adé, may you continue to rest in the bosom of the Lord. Olúwafúnmiláyọ̀, agbọ́kọ lórí pàǹtẹ̀tẹ̀ ni. One man's woman ni Àníkẹ́ Adé tí gbogbo èèyàn dẹ̀ mọ̀. One man's woman. She doesn't double date. She don't even care. Bó ṣe máa mú rẹ̀ bí ìyá àgbà nìyẹn. An epitome of beauty. So humble, so respectful, ẹni tó kó gbogbo èèyàn mọ́ra. Ìwọ wá bọ́ sórí social media Ṣínà. Ó ní ọmọ tó sọ pé wọ́n ló bí. Ìwọ ló ṣí olórí burúkú, oníṣekúṣe. Ìwọ ló pa fún mi náà. Ó mọ̀ lọ́kàn ààrẹ pé wọ́n ló pa. Àmọ́ tó bá contest eléyìí pẹ̀lú mi, màá tú iṣu dé kòkò dé ọ̀pá róòtẹ̀. Màá tú iṣu yẹn débẹ̀. Àwọn èèyàn á lè mọ̀ pé èèyàn burúkú ni ẹ́. Èèyàn burúkú. Ọmọ Dámiláre yẹn tó jẹ́ kó máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ kó máa tọ́jú kó tiẹ̀ má jẹ́ kó nírònú kankan. Ìwọ Mide, ọmọ tó jẹ́ kó máa gbé gẹ̀gẹ̀gẹ̀ tiẹ̀ má jẹ́ kó ronú, kó má nírònú 1 second. Because irú yìí tó ṣẹlẹ̀ Mide, ṣé wọ́n gbọ́dọ̀ sọ ìjìnlẹ̀ nǹkan tó fa ikú mọ́mì ẹ̀ fún Dámiláre. Ṣé wọ́n gbọ́dọ̀ sọ, ṣé èyí tẹ́ ṣe yìí kò ní di nǹkan tí ọmọ yẹn máa fi gbọ́. Owó wà, ó tọ́jú ọmọ yẹn. Ọmọ yẹn sọ pé ìgbà tí granny yín kú lòun kàn rí ẹ. Ó tọ́jú ẹ̀. Tí ò bá sírú bàbá Dèjì yẹn láyé ńkọ́. Àbí tírú bàbá Dèjì yẹn bá jẹ́rú èèyàn bíi tiẹ̀ Mide. Ó lè bọ́ sórí social media kó bú mi. Màá tú iṣu yẹn désàlẹ̀ kòkò. Bọ́ sórí social media kó wá contest ẹ pẹ̀lú mi. Because it is not good. It is not good. Ìwọ tó jẹ́ kó ti bọ́ dancing kó ti lálẹ́ Ṣínà Peters pé lẹ́nu yín ẹ sọ wípé wọn ọmọ tán sọ pé ẹ̀yin lẹ bí. Nígbà tẹ́ mọ̀ wípé ẹ̀yin lẹ bí tó mọ̀ pé wọ́n ló bí Ṣínà Peters 24/7. Tó mọ̀ pé wọ́n ló bí tí gbogbo ayé mọ̀ pé wọ́n ló fún Fúnmi Martins lóyún. Tó dẹ̀ mọ̀ pé she's not the type tó máa ń double date.
tó dẹ̀ mọ̀ wípé she was one man's woman nílé ayé ẹ̀. Ó wá gbé bọ́ sórí social media. Ó wá bọ́ sórí social media. I want this video to go viral. Please help me share and share and share. Ó wá bọ́ sórí social media. Ó wá ń sọ̀rọ̀. Ìyá Rainbow mà tí kú, ó mà wà láyé tó sì máa pẹ́ láyé. Antala níyàn mà ṣì wà láyé tó máa pẹ́ láyé. Ọmọ wo ló tọ́? A jẹ́ pé àwọn ọmọ tí Sammy bí tó kó wá sílé ẹ̀ ló tọ́. Ṣé èyí tí Clarence Shukura bí ló tọ́ ni? Bó ṣe sọ pé wọ́n kọ́ ló lóyún Clarence Shukura ńgbà yẹn náà nìyẹn. Ìwọ dẹ̀ ló disvirgin ẹ̀ nígbà tẹ́ pàdé ní location Money Power owó làgbà. Ìwọ ló disvirgin ẹ̀. Bó ṣe ní wọ́n kọ́ ló lóyún ẹ̀ nìyẹn. You know how old she was then. Bó ṣe kọ oyún yẹn nìyẹn. Táwọn parents ọmọ yẹn gbà tó bí ọmọ. Ṣé èló lówó ẹ̀ nínú bringing ní Clarence ọmọ tí Clarence Shukura bí fún ẹ. Èwo torí gbogbo ẹ̀ ni mo mọ̀. Mo close mọ́ Clarence Shukura, mo close mọ́ Funmi Martins. Even èmi gangan lọ́lọ́run lò láti mú àwọn méjèèjì together. And Clarence Shukura almost run mad níjọ́ tí Funmi Martins kú. Èló lówó ẹ̀ nínú ọmọ tí Clarence Shukura bí fún ẹ. Ìgbà tọ́mọ yẹn wá ṣoríire. Gbogbo àwọn ọmọ tó dẹ̀ ń deny yìí náà jọ ẹ. Ìgbà tọ́mọ yẹn wá ṣoríire tán. Tó di ọmọ tán fi ń yangàn. One of the best musical promoter in the whole Africa. Ó wá ṣẹ̀ṣẹ̀ ń fọwọ́ sọ̀yà ń sìn pọ́mọ ẹ̀yìn. Fọ́sàn ẹ tó pupa báyìí. Ilé Funmi Martins gbogbo àwọn ọmọ ẹ tó bí síta tó bójú wẹ̀yìn tó ti bí kó tó mì ti Sammy tó bójú wẹ̀yìn wò. Ilé Funmi Martins ní gbogbo wọn máa wá ń jókòó sí. Ilé Funmi Martins náà ti máa wá ń pàdé ẹ ní every Saturday. Funmi Martins ló mú wa àti most of them close, most especially ọkùnrin first son ẹ̀yìn àti daughter ẹ̀. Tó máa wá bá ẹ̀ bẹ́ẹ̀. Ó dẹ̀ bọ́ sórí social media àgbàgbàgbà kó tiẹ̀ wá sọ pé ẹ ṣe o gbogbo ayé o màá ṣàtúnṣe bẹ́ẹ̀ o kó tiẹ̀ kàn sọ yẹn lásán. Kó dẹ̀ padà kó ní gbogbo ayé mo dúpẹ́ o àti ṣàtúnṣe o Dámiláre ti wá lé o kó tiẹ̀ kàn sọ yẹn kó dẹ̀ panu mọ́. Ó wá lanu gbangba ó ní ọmọ tán sọ pé o bí olóòfẹ́ sọ̀rọ̀ tán bá tiẹ̀ gbọ́bẹ̀ sí ẹ lọ́rùn ò ní sọ kò ní dá fún ẹ tó bá sọ̀rọ̀ àwa kan wà tá máa bọ́ta tiẹ̀ sọ̀rọ̀ sókè sọ̀rọ̀ má jẹ́ kí ọ̀rọ̀ yẹn tó bá jẹ́ kó jẹ mú ẹ nínú ẹlẹ́dẹ̀ ló máa ń rà mọ́ ni. Bọ́ síta kó wá sọ pé wọ́n kọ́ ló ní Dámiláre. Bó bá dẹ̀ ṣe tí ń sọ yẹn ni kó tún bọ́ síta kó máa sọ̀rọ̀ ọ̀pá aró òtẹ́ẹ̀lì níjọ́ Saturday Friday Saturday àti Sunday kó tó di pé fún mi ní àtàtàkì ká tó rọ̀ṣẹ̀ lọ sí hospital níjọ́ Sunday ta fẹ́ lọ ṣe dedication Dámiláre yìí ni fún mi ó fẹ́ gbé kúlà ńlẹ̀ ní lóde àyàmú níjọ́ ta fẹ́ lọ ṣe dedication Dámiláre yìí kó wá bọ́ síta kó wá sọ ó ní news kan tí fún mi gbọ́ngbà yẹn tó fi ṣe yé tí tátàtàkì gbé tí ó dẹ̀ survive ẹ̀ kó tó kú lóru Monday mọ́jú Tuesday. Bọ́ síta kó wá sọ nítorí ìkànnì ẹ ó bọ́ sórí social media ó pé Funmi Martins láṣẹ́wó ṣó dìgbà tó bá lanu kó sọ pé àṣẹ́wó mà ní ká tó mọ ìtumọ̀ nǹkan tó sọ. Wọ́n sọ pé sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́ ilé ayé ilé asán ilé ayé ó rí fìrìfìrì tọ́lọ̀ ń fi wọ̀n lẹ́yìn tí Funmi Martins kú tó máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ máa wò èmi ò gbàdúrà pé kó kú kó má jèrè nǹkan tó ṣe fún Funmi Martins kó má jèrè ẹ̀ láéláé ni ó wá wí tán sọ wípé kán má gbégbá báárà fún orí ẹ̀ ò dáa food mélòó ló rà fún diaper mélòó ló rà fún aṣọ mélòó ló rà fún ó wá ní kán má gbégbá báárà fún ó wà láyé bàbá Dèjì ń gbà ṣe ìwọ lè bọ́ síta pé wọ́n sọ pé ọmọ tó bí but àwọn yẹn wọ́n gentle gan nu family wọn ó jẹ́ lòmíì nìkan da ìgbájúbò ẹ̀ bóyá àwọn yẹn tó súnmọ́ bí Yomi Ògúnmọ́lá tí wọ́n fúnra rẹ̀ dẹ̀ mọ̀ tí wọ́n fúnra rẹ̀ ìwọ ńlanu sọ pé ọmọ tán ló bí ó máa yà ká o
ó máa ya ká o. Nǹkan tí mo ṣe jáde sí ẹ nìyẹn pé ọmọ tán lé mi ni mo bí. Ọmọ téèyàn kan sọ pé wọ́n ló bí àbí ọmọ tí o bí tó mọ̀ pé wọ́n ló ní. Fine, oní kó lọ ṣẹ́yún ó dẹ̀ wo rẹ̀ pé at this age kí ló ń fẹ́ ṣẹ́yún fún? Mrs. Peters ló pè òun, ìyàwó ẹ̀ ló pè òun gbogbo ibi tó ń gbé òun lọ, òun ṣe máa ṣẹ́yún. Kò dẹ̀ ṣẹ́yún. Kò dẹ̀ ṣẹ́yún. Ó dẹ̀ sá fún, ó dẹ̀ tọ́ oyún, gbogbo wa la mọ̀ pé wọ́n ni bàbá Dámiláre, gbogbo ayé ló mọ̀. Ó dẹ̀ tọ́ oyún, ó tọ́ oyún, ó bímọ, ìgbà tó bímọ wọ́n yọ̀ fún ẹ náà. Ó dẹ̀ rán àwọn èèyàn wá ń jọ kó mọ̀. Ó dẹ̀ wá bọ́ síta. Ọlọ́mọ tán níwọ̀ ló bí. Ọlọ́run á máa bí ẹ o. Ọlọ́run á bí ẹ. Nítorí o mọ̀ wípé one man's woman ni Fúnmi Martins. Ó dẹ̀ mọ̀ pé wọ́n ni bàbá Dámiláre. Mi ò ní sọ jù yẹn lọ. I am waiting for you to come out and contest it with me. Then I will come and I will dig into another route. Another route. To ma fi ba nǹkan jẹ́ fẹ́lò mi. Wọ ka burúkú ya gbaya. Ó wá ní kó má fún lówó. Wọ́n ṣe ní fún lówó. Ìgbà tó wà láyé bí aláìsí. Ọmọ òkú ayé ni Dámiláre náà. Ọmọ òkú ayé kẹ̀ àtọmọ òkú ọ̀run àwọn aráyé ló máa ń tọ́. Ìyá rẹpẹtẹ ni Dámiláre ní sìn, bàbá rẹpẹtẹ dẹ̀ ló ní. So wá ní kó má ṣàánú ẹ̀. Ó tún fẹ́ dí ọ̀nà ẹ̀ pẹ̀lú àwọn tó máa ṣàánú ẹ̀. Ìkànnì ẹ̀ náà. Ìkànnì ẹ̀. Èyí tí Sammy bí fún ẹ náà ṣe bí Texas ń bẹ̀ yàn ọ̀dọ̀ èèyàn ló ń gbé náà. Ìkànnì ẹ̀ náà. Ìkà nǹkan tí mo ṣe láìkí Kwam1 nìyẹn. Gbogbo àwọn ọmọ ẹ̀ tó bí síta ló wà in their life tán dẹ̀ kàwé. The same thing Pasuma. Kí ló dé? Ó dẹ̀ bọ́ síta, ó dẹ̀ tún wá ń rọ́bìṣì òkú ọ̀run. Ìwọ máa lọ ra kásikẹ́ẹ̀tì tàfi sìn. Ó dẹ̀ ní ọmọ tán sọ pé wọ́n ló bí. Ọlọ́run á gbà ẹ́ lẹ́nu. But ọkàn lọ gbàdúrà fún tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ kó lọ máa dárí tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. After tó kú ó máa lọ síbi ta sísì. Ó máa lọ sátàn. After tó kú. Nítorí ò lè wá ń jọ bẹ́rí ẹ̀ ó fẹ́ wà náà. Àwọn boys sọ fún ẹni pé tó bá yọjú wọ́n á nù ẹ́ lánàá bolẹ̀ ni pẹ̀lú nǹkan tó ṣe. Pé tó bá yọjú wọ́n á nù ẹ́ lánàá bolẹ̀ nǹkan tó ṣe wá nìyẹn náà. Tó jẹ́ pé after tá ti sí tán ló ṣẹ̀ṣẹ̀ lọ síbi grave ẹ̀. Ìwọ wá ń gbó ẹnu ó wá bọ́ síta ọmọ tán níwọ̀ ló bí. Ìyà á jẹ́ o. Ìyà ó máa jẹ́ gbogbo ẹ̀yin bàbá burúkú. Tẹ́ máa mọ̀ pé ti níyàwó ńlé. Tẹ́ dẹ̀ máa tún máa gbé obìnrin tó wà ń ta gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tẹ́ tún máa gbé lọ sọ́dọ̀ àwọn fámìlì yín kan lẹ́yìn pé ìyàwó lòun náà ìyàwó lòun náà. Tẹ́ máa gbé lọ. Obìnrin tó dẹ̀ tí fọkàn ẹ̀ balẹ̀ tó ti ń pè ìyàwó tó ti introduce ẹ̀ tó ń gbé káàkiri. Á ti fọkàn balẹ̀ pé òun ti nọkọ, òun bá sùn, ó protect ara ẹ̀, ó lo condom, ó lo nǹkan kan. Oyún wá délẹ̀ ó ní kó lọ ṣẹ. Ìkàmàní ẹ̀ ó wá bímọ náà tán ó gbọ̀nà ọ̀run lọ nítorí nǹkan tí wọ́n tún ṣe táyé ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ gbọ́. Tó bá dẹ̀ fẹ́ contest ẹ̀ pẹ̀lú mi màá wá tú gbogbo ẹ̀ síta. Tó jẹ́ pé nǹkan tó pa nìyẹn. Ṣọ́ọ̀kì yẹn ló pa. Tí wọ́n wá bọ́ sórí kíní tó wá ń sọ pé ọmọ tán níwọ̀ ló bí. Ẹlẹ́dàá ọmọ Dámiláre yẹn á fìyà jẹ. Ọmọ Dámiláre yẹn lọ kọ̀ sílẹ̀ ó máa ṣoríire. Ṣebí bó ṣe ṣe ti Clarence Shukura nìyẹn ò rí bọ́mọ yẹn ṣe wà káàkiri all over the world. Not in mọmọ yẹn all over the world. And you can beat your chest now and call him your son. Your son. Ọmọ tó bá dání ti bàbá. Ìgbà tí Clarence Shukura ń jìyà lórí ọmọ yẹn tó ń suffer tó ń ṣe gbogbo ẹ̀ tó ń rán ní skúlù. Ó máa rí. Àmọ́ nísìnyí ó ti dọmọ ẹ̀. Dámiláre náà máa ṣoríire. Ní gidi gan ó máa ṣoríire. Ní gidi gan. Ẹ jọ̀ọ́ bá mi share. I won't stay long. I need to go and clean up and start going to my party. Wàá rí bọ́mọ yẹn ṣe máa ṣoríire. Ọmọ yẹn dẹ̀ ṣì máa gbọ́ tán. Gbogbo ẹ̀ lọ́mọ yẹn ṣì máa gbọ́. Gbogbo ẹ̀ lọ́mọ yẹn ṣì máa gbọ́.
wàá dọ̀bálẹ̀ fún báyìí kò ní gba ẹ̀bẹ̀ ní agbára ti Ọlọ́run wàá dọ̀bálẹ̀ báyìí ọmọ Dámiláre yìí ò ní gba ẹ̀bẹ̀ ó wá ní kó má ṣàánú ẹ̀ oníkàwọn èèyàn má ṣàánú ẹ̀ Shina Peters oníkó má ṣàánú ẹ̀ oní wọ́n fi ń tọrọ bárà tó dẹ̀ mọ̀ gidigidi pé wọ́n ló ní ọmọ yìí ọlọ́mọ tán ní wọ́n ló bí. It's not good. It's not good. When you know you are married to somebody, why can't you stick to that person? Why must you go and rented a 3-bedroom apartment for her in Iju, and you took her, even without her knowing, you've paid. She didn't know until that day, Tama Park everyone challenge. And you still took her to the landlord and introduced her to that man as your Mrs. Peters. That was what you introduced. Ìwọ dẹ̀ ló ń sanwó ilé yẹn. Yearly ìwọ ló ń san. Ó dẹ̀ ń lọ bẹ̀ every Friday ní ọ̀sán báyìí. Iyán ni fún mi ló máa gun. Iyán àtẹ̀fọ́. Tó bá ti kó ní Stadium Hotel, ibẹ̀ ló ń bọ̀. Wàá ti jí débẹ̀ wàá máa sùn nínú ilé. Wàá máa sùn nínú ilé, inú yàrá bedroom bẹ́ẹ̀ náà ti ń gbóúnjẹ wá fún ẹ gbogbo wa wà ní living room a máa ṣeré àwọn àfọ́ọ̀dù àfíìsì ọwọ́ was fún mi Martins PA dẹ̀ àwọn àfíìsì gbogbo àwọn ọmọ Kórèdé films gbogbo wọn ibẹ̀ náà máa wà Yomi Ògúnmọ́lá máa wà máa ṣeré ìgbà míì kí lorúkọ Gbénga Adébóyè kọ́lọ̀ ń foríjì gbogbo wọn everybody Dèjì Adénúgà gbogbo wa Fẹ́mi Davis gbogbo wa nínú ilé ẹ̀ ń bẹ̀ yẹn nínú ilé tó rẹ́ǹtì fún ó dẹ̀ wá gbẹ́nu gbọ̀ngbọ̀n ó lọ́mọ tán níwọ̀ ló bí ẹlẹ́dàá ọmọ Dámiláre yẹn máa fìyà jẹ gbogbo wàhálà tó ju ọmọ Dámiláre yẹn rí láti 19 years ago tí ò mọ̀ ìyá ẹ̀ tí ò ní lọ́ọ̀vù ìyá Mide Martins tó tún jẹ́ kó máa tọ́jú àbúrò ẹ̀ tó dánú alájọbí máa wà tó bá rò pé ó ti gungi kọjá ewé ó mọ bí tọ́mọ Dámiláre yẹn máa dé níbi gíga lọ́la níbo ló fẹ́ fojú sí. By then you will beat your chest and say, that's my baby brother. The baby brother you never look back on and take care of him. The baby brother you don't even care about. The baby brother that you caused him so much pains in his life. It is not good. It is not good. And I don't know why. See, a lot of people, ti bossita kawa attack buruku to sọ yẹn Shina Peters. A lot of people turn up fún mi Martins, ton jẹ pẹ̀lú ẹ̀, ton ṣeré pẹ̀lú ẹ̀, ton ṣe gbogbo ẹ̀. Tí wọ́n wá attack pẹ̀lú nǹkan tó sọ yẹn. It's not good. Àní kí adé ọmọ lọ́mọ. Wọ́n bá ní oníwà tútù bíi tàdàbà fún mi Martins ni. Tọ́n bá ní obìnrin tó wà faithful. Màá sọ pé bóyá nítorí pé mi àti ẹjọ́ ń jà nìkẹ́ àjọ ń jà nìkẹ́ faithful to the core. Faithful to the core. One man's woman. She never double dates in her life. She never. Ó dẹ̀ gbé ẹ sórí gàgàgà ni ó gbé ẹ sórí gàgàgà ó gbé ẹ sókè gàgàgà báyìí tí wọ́n náà mọ̀. Tí ó bá ń ṣe bọ́lọ̀ ń ṣe yàn ṣé rú ẹ ni. Ṣé rú ẹ ni o mọ Air Force man tó ń fẹ́ tó fi ilẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí ni máa fẹ́ wọ̀ ṣé rú ẹ ni as at then that man was Air Commodore just because kò fẹ́ fọ́kọlọ́kọ kò fẹ́ fọ́kọlọ́kọ ó dẹ̀ gọ́gí ó dàbí iṣan ọrùn fún ni nígbà yẹn you never allow her to breathe for you to have rented that house without telling her tó jẹ́ pé jọ́ tó máa move ẹ̀ lọ ló tó mọ̀ kó gbalé fún un. Ọlọ́run àbí ẹ. Thank you everybody. I appreciate everybody. I just got to go now and take my shower and start going now. God bless you. I want him to come out again and contest this with me. Then I will be able to put more light on a lot of things that was hidden. Ó sọ pé tó bá fọ̀bẹ sí òun lọ́rùn ọ̀rọ̀ tó wà nínú òun ò ní sọ. Ìwọ tó jẹ́ pé fúnra rẹ̀ ló sì máa sùn lọ́bẹ̀ èyí tó tiẹ̀ sọ yóò mọ̀ pé ó ti sùn lọ́bẹ̀ ọ̀rọ̀ tó wà nínú ẹ̀ tó bá sọ máa jẹrà mọ́ ẹnu ni bọ́ síta kó wá sọ èmi somebody máa tún bọ́ta pẹ̀lú ẹ̀ tó bá purọ́ mọ́ fún mi Martins ojú ara rẹ̀ nílé ayé tó bá sọ òtítọ́ bó ṣe rí àti bó ṣe jẹ́ Ọlọ́run á bí ẹ ẹlẹ́dẹ̀ á bí ẹ tó bá believe wípé
òkú ò kí ń bojú wẹ̀yìn but Ọlọ́run tó dá òkú ní alààyè kó tó di òkú ó ti gbàgbé pé ó wà láyé ṣá Ọlọ́run yẹn wà láyé wọ ọ̀kà burúkú yìí ìkà ní ẹ́ Shina Peters ìkà ẹni tó ń sá fún ni ẹ́ ìkà òun náà ló mú ẹ tó lọ ń ṣubú láàrin ṣọ́ọ̀ṣì ní London níjọ́ wedding ọmọ ẹ tó lọ ń ṣubú òun náà ló mú àìmọye ọmọ tó bí síta tó gbà. You were never a good father. You were never a good father. Ọkùnrin tó bá mọ̀ pé òun ò fẹ́ gboyún kí lẹ ń bóbìnrin sùn láì protect ara yín fún. Tẹ́ bá dẹ̀ protect ara yín tóbìnrin bá lóyún ẹ dẹ̀ gbọ́mọ. Ẹ take responsibility lórí ọmọ. Nítorí ẹ mọ̀ pé ẹ̀yin lẹ ní ẹ máa gbé obìnrin go through agony. Throughout tí Fúnmi Martins fi gbóyún Dámiláre, she was going through stress, depression and agony. Because she was like ọkùnrin tó fún mi lóyún, ọkùnrin tí mo jẹ́ ìyàwó ẹ̀ tó ń gbé mi kiri gẹ́gẹ́ bí